tó lè gbà kàtà lọ́wọ́ akitì kò sẹ́ni tó lè gba ilé bàbá wọn lọ́wọ́ ọmọ. mo lọ sílé tẹ̀ sọ fún mi ta ló jẹ́ síkú sẹ́yìn tó gbà tó fẹ́ dalé yín. ọmọ ọlọ́run lè mímí ń trip fún èṣù tẹ́ṣù bá ní pákéjì Maria àti Jésù. sẹ́ni tí bá ké sí kájí ní pòṣó tó bá kí àgbo tí mò ń sọ yìí àgbo gírí mọ́sà tó bá kí tó bá kà ó tí ń bá gbé débi tẹ́ bá kàn ọ́ra sí díẹ̀ bẹ́ẹ̀ báyìí ìjọ mẹ́ta ẹ̀ máa fa sọ gbogbo kí inú ilé òórùn rẹ̀ ọ̀gbà gbogbo àkókò yìí. mo ń bá ẹ sọ̀rọ̀ lọ́wọ́ ó dẹ̀ kúrò wájú mi ó ń fi mí rìn káàkiri inú ilé. Akim, kí ló fẹ́ kí n sọ? Kí ló fẹ́ gbọ́? Nǹkan tí mo fẹ́ gbọ́ ni pé báwo ló ṣe máa lóyún tó sọ fún mi pé o lóyún. Ẹjọ́ ìbò ni kí wọ́n ti bẹ̀rẹ̀. No, tell me, ìbò ni kí wọ́n ti bẹ̀rẹ̀. Mo sísá mi, nǹkan tẹ́mi máa sọ fún yín ni pé kẹ́rù dáadáa o. Think about it very well. Wọ́n lè sọ ní dúró fún mi, ta ló máa sọ ní dúró fún mi. Arẹ́sẹ̀ ti ro ní dúró rẹ̀ sórí rẹ̀ burú ni. Ẹ má yẹ kẹsẹ̀ ìròyìn ẹ̀rọ jù. Má fi kan sí ọ. Ọ̀gá. Títí mo mú yẹn ti tán. Tí ẹ sílẹ̀ bíi ti báwo. Ó ti rẹ̀ mí. Ó ti rẹ̀ bíi ti báwo. Wọ́n tọrọ àbùkù lọ́wọ́ rẹ̀ sórí lọ́wọ́ mi. Mo ti fẹ́ joyè nídìí mú. Ọ̀túnba táyé ṣe mo sì fẹ́ jẹ. Tó ti gbọ́. ẹ fẹ́ joyè ẹni táyé ń ṣe. Gómìnà mẹ́jọ. àbábí ti ṣe ìyá ọlọ́mọdé àdábù. Èyí fàyà, eléyìí náà fàyà. Ó lọ fà ó. Àwùjọ jẹ́ wa méjèèjì náà. It will be a pure wickedness tẹ́ bá fi bọ̀dá yẹn sílẹ̀. Irú ọ̀rọ̀ kọ́rọ̀ wo ló sọ yẹn? Ẹjọ́ tó ti mọ̀ mí, àbáyé bá cheated on you. Ṣé wọ́n kùnrin pẹ̀lú mi? Irú ìwàkiwà wo náà ìwọ náà wà ń wù yẹn. Tó o ṣe lóyún tó lè sọ fọ́kọ ẹ̀ pé o lóyún. Torí kò yé mi. Kí ni ẹ̀ lọ́yún sí mi? Wo ọmọbìnrin yìí, ṣó fẹ́ yà mí ní wèrè ni? Ẹ̀jọ́ dáadáa. Láyé o, àtàtà àpapọ̀tò ìgbótò. Orí wa fún wa lọ́mọ o, ọmọ láṣọ láyé yìí o. Kind of society prioritizes pain and turmoil and struggle over something that can come with ease. Ọ̀ṣẹ́dí ní condition, oúnjẹ òṣì òpọ̀, bó bá ṣe mu wáìnì, láwọn amú gbogbo ẹ̀, gbogbo tó yẹ kó lóbìnrin jẹ, ìfẹ́ nǹkan aláboyún jẹ, gbogbo ẹ̀ pátá ló jẹ. Láti against the doctor's advice ní agídí yẹn máa ó dẹ̀ máa jẹ́ kó tẹ́ ni. Yes, agídí yẹn máa jẹ́ kó tẹ́ ni, máa push ọmọ ẹ̀. Your wife will suffer. She will labor a lot, and then your baby might be in danger. What is wrong? Agbada Oba o, Agbada ore o, láìkú ẹ̀gìrì. Kò sẹ́ni tó lè fawẹ́ ṣe pẹ̀lú. Láìsá Agbada Oba, ìlú ò lè tòrò, ìlú ò lè rojú. Agbada Oba, ẹ bá wa Agbada mi o. Agbada Oba, Agbada Oba o. Agbada Oba, Agbada ore o. Agbada Oba, Agbada ore, l'Agbada Oba. Ó ṣoore fọ́mọdé, ó tún ṣoore fágbà.
Àṣàkẹ́. Àṣàkẹ́ mi. Ǹjẹ́? Ó máa jọ mí lójú o. Bí mo ti jọ ọ́ lójú, bẹ́ẹ̀ ni ìyá mi náà ṣe jọ mí lójú o. Àmọ́ káṣà máa dúpẹ́ pọ́wọ́ wa ti tẹ̀kú dà. Mo wá fi ń dá ọ lójú lónìí. Mo ń ṣèlérí fún ọmọdé ń búra fún ọ. Báyé bá ń jẹ́ ayé, bí ayé ò dẹ̀ tún jáyé mọ́, ìwọ nìkan ṣo ni ó máa jáya lọ́dẹ̀ mi. Ọkùnrin. Tèmi yàtọ̀. Èmi Adéjùmọ̀ ni mò ń fi dá ẹ lójú, àwọn alálẹ̀ lẹ́sìn gbọ́ sí. Ní ọjọ́ kíjọ́ tí mo bá gbìyànjú tàbí mo dá lábàá láti fi aya mi, wò kó gbà fòmọ́ rẹ lọ́wọ́ mi. Ṣáfòmọ́ táwọn àfọ̀bọ̀jẹ́ ó ti lò. Ó dà bẹ́ẹ̀, báwọn àfọ̀bọ̀ bá ti lò gbadé lórí mi, o lè gbàlẹ̀kẹ̀. Kódà o lè fi mí rọrùn tó bá wù ọ́. Ọkùnrin. Mẹ́nu kù ń bẹ̀. Ó dà. Àṣàkẹ́ mi. Ká dúpẹ́ lọ́wọ́ kí lọ́mọ mi ò gbèrò. Ká dúpẹ́ lọ́wọ́ ètò tó ní kòlòbó ìsàlẹ̀. Bẹ́ẹ̀ ni o, ká dúpẹ́ lọ́wọ́ Elédùà tó jẹ́ ó já sí bá ṣe pé ó já sí ọ̀pọ̀ ìpínlẹ̀ Elédùà o. Àṣẹ lóòótọ́, ọ̀rọ̀ náà ti di ayaba láàfin ọ̀nà. Bẹ́ẹ̀ ni o. Báwo wá lọ́rọ̀? Ọ̀rọ̀ ìwúyè kékeré nìyí. Àwọn afọbajẹ́ ti ní ìdádógún òní mú wọ ẹbí. Kí n mọ yan fanda sọ́tún fanda sọ́tún ló wá kù nípò ẹ. Má ti ń kọjá láàrin ìlú báyìí. Ọba ń kí Sàákì o. Ọba ń kí Sàákì o. Ọba ń kí o. Adéjùmọ̀ kan mi o. Àmọ́ ṣé àwọn àkọlé ti wá ka ìwọ̀kọ̀? Ìwọ̀ bíi ti bá o. Ìbá ní ọba balógun ohun gbogbo. Wọ́n bá gbọ́ èèwọ̀ gan wá. Dígbí ni mo wà, lákọni mo sì wà bí ìwọ̀. Lóòótọ́. Bẹ́ẹ̀ ni. Tó ń bí àwọn kábíyèsí o. Torí olórí tuntun tó wà láàfin ló fi gbé agbádá àṣẹ ìlú. Ọ̀dà o, kí ló wá fẹ́ kí n ṣe tó fi dá agbádá àṣẹ ìlú padà o? Tó bá lé ọmọ kúrò láàfin ń gbàgbádà ń padà, láì jẹ́ bẹ́ẹ̀ n ò lè gbé padà. Tí olórí kéèké ọba kúrò láàfin, bẹ́ẹ̀ ni o ò ní dá agbádá àṣẹ ìlú padà sáàfin. bẹ́ẹ̀ ni n lè dá padà. Àìjẹ́ bẹ́ẹ̀ n ò lè dá agbádà ń padà tèmi nù. Láìkú ẹ̀gìrì, kò sẹ́ni tó lè fàwẹ́ ṣe pẹ̀lú. Láìsá Agbada Oba. Adégoróyè ọkọ mi, olówó orí mi. Àfiyèsí. Pé kí ni jẹ́ ọ? Bí ọ̀rọ̀ ìlú yìí ṣe ń lọ, ó máa tẹ́ mi lọ́rùn. Ọba tó jẹ tìlú tòrò, orúkọ rẹ̀ mà ní parẹ́. Èyí tó tún jẹ nídàkejì náà, orúkọ rẹ̀ mà ní kúrò níwèé ìtàn. Ẹ mà jẹ́ wá àwọ̀ ọkọ̀ fi ṣàdá. Olórí Àgbékẹ́. Ǹjẹ́? Ìfẹ́ mi àtàtà. Ọkọ mi. Ọmọ òkè ò jẹ́, òkè ò mú, òkè ò bàyà. Òkè ní ó lẹ́yìn ogun lé ọkọ ọmọ ọba ẹbẹ, ẹ̀ta ìlógójì àdá ọmọ ọba ẹbẹ. Wọ́n dáríjọ wọ́n ń bòkè sọ̀tá, wọ́n dáríjọ wọ́n ń bòkè sọ̀tẹ̀. Òkè náà ní ó lẹ́yìn ogun lé ọkọ ọmọ ọba Sọ̀run Àjọkẹ́ ayé, èjì gbajú ará àlágbẹ̀dẹ ọmọ àkùnrin tó rẹ̀ ọ́. Agbẹ̀dẹ mi ṣùṣù lọ́nà tí. Àgbékẹ́, èmi náà tún mọ orí àkọsílù mọ́ mi.
mo sì mọ̀ pé kò sí dúró kò sí bẹ̀rẹ̀ fẹ́ni ọgbọ́n ọmọ ọdún mi. ẹ kú àfiyèsí kí ló ní àgbà náà lè ní tọ́rọ̀ bá kọ òkè tó bá kọlẹ̀ ó níbi tá à ń gbé kọ́ ẹ ṣe wọ́wọ́rọ̀ kan fi ṣàdá. ibi à ń gbé kọ́ tọ̀wárí tó ń sọ yìí òun ò sí lójú tèmi náà wọ́n ní òkóbó ní inú òun dùn báwo èèyàn mọ̀ pé kóbó lòun ṣé bó ti jókòó fúnra lára rẹ̀ sínú rẹ̀ dùn sí. àwọn alálẹ̀ ó tì mí lẹ́yìn ìlú yóò sì túbà yóò túṣẹ. Agbada Oba, Agbada Oba, Agbada Oba, Agbada Ore, Agbada Oba. Lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lálàgbà, kéré o. Kéré o. Kéré o. Kí ni ó lè fẹ́ sọ? Kò wá jẹ́ kó jẹ́ ọjọ́ àbámẹ́ta. Ó wá jẹ́ ní ọjọ́ ajé. Láàárọ̀ kùtùkùtù tí n sì lọ síbi iṣẹ́ òòjọ́ mi. Ṣé ká sọ pé olórí àgbà bímọ ni? Lọ́dà, kò sí ikú tí ó pàgbà tà ní bápò lórí ẹ̀ ń bẹ̀. Gbogbo ohun yòówù tó lè jẹ́ èmi àti yẹn ni lónìí. Ìlú ò lè rọ́jú. Agbada Oba. Lọ́mọdé, lálàgbà, lọ́kùnrin, lóbìnrin, ọba àlúwọ ọba aláyélúwà, ó ní kí ó ní ṣe yí pẹ̀lẹ́ o, kábíyèsí ní kí n sọ fẹ́yìn gbogbo aráàlú Àjọbọ, ó ní gbogbo ẹni tó bá lálejò ńlé kó wá sọ láàfin o, pẹ̀lú ẹni bẹ́ẹ̀ bò pàtàkì wà fún ẹni bẹ́ẹ̀. Mo wíire àbí ìwíire? Ó wíire. Mo fẹ́ kó bá mi tún ọ̀rọ̀ ọ̀hún sọ. Ìran bá fẹ́ o, nǹkan ọ̀rọ̀ bá dànù. Ṣùgbọ́n mo mọ̀ pé mo pẹ́ dé, dákun bá mi tún sọ. Ni wọ́n tún ọ̀rọ̀ sọ torí rẹ̀. Dákun aládùúgbò dákun. Ọba wa aláyélúwà, ó ní sọ fún gbogbo aráàlú Àjọbọ pé ní bá lálejò ńlé kó wá sọ láàfin. Ẹ̀bùn pàtàkì ń bẹ fún Róńtọ̀hún, kò jù bá náà lọ. Ṣé gbogbo yẹn wá ti gbọ́ báyìí? Ẹ bá lálejò ńlé, ẹ tètè lọ sọ láàfin o. Àbẹ́yìn lálejò yìí. Tá ń lálejò. Àbẹ́yìn lálejò. Èmi ò lálejò. Bẹ́yìn lálejò. Mo lálejò. Mo sá lọ, kì í ṣe irú àlejò bá òun. Àní mo rí nǹkan oṣù mi kódà náà mo rí. Ẹ bọ́ sọ wọ́n tó wúrò. Ẹ bọ́ sọ wọ́n tó wúrò. Agbada Oba, Agbada Ore, Agbada Oba. Dákun ẹ̀sọ́ dúró ní sọgbọ́ ń bọ̀. Ẹ lẹ́lẹ́ o. Ta ni bẹ́ẹ̀ o. Tó ọ̀rẹ́ mi. Sáàkì. Ẹ̀lẹ́. Dákun ẹkújọ́ mẹ́ta Sáàkì ẹyí ọ̀sọ́ fẹ́ yẹ pé kò ń bọ̀. Báàní ó sì rí nù. Ṣebí tí ọlọ́dẹ bá lẹ́ran nùgbó tí ò bá sì sọ̀ra rẹ̀ ẹran ó padà lè gbẹ̀yìn. Wọ́n sì ní ẹni tẹ́sẹ̀ ń dùn ló ń tún láǹkà lọ bá lábẹ́. Sí àwọ̀ ọ̀rẹ́ mi àsámọ̀ ọ̀rẹ́ yóò yé mi. Tó ọ̀rẹ́ mi ẹ má jẹ́ àfi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹrù tí ń bẹ lọ́dọ̀ rẹ ni mo wá gbé. Ẹrù tí ń bẹ lọ́wọ́ rẹ.
sásọ tẹ́ ẹ gbé wá ń jó ẹ̀yin o ìbẹ́nu ilé ilé ìyá mi ẹ kú ilé ìyá mi sákì o sákì ọkọ mi sákì o. wá tàárọ̀ bó o ní. sájẹ wá. àdúpẹ́ ọlọ́run ṣeun bó o ṣe dé náà lọ́dà aṣọ tí mo gbé fún ẹ ń lò ní tí mo ní kó o gbé sínú kẹfí lókè tó gbé mo ní o gbé pẹpẹ tí ilẹ̀ ẹlẹ́kọ̀ọ́ o ti pẹpẹ méjì ní bẹ́ẹ̀ nù kẹfí bá ń gbágbádá aṣọ òkè bá ń bíyà. ìyá mi òun máa mú gbé fún arábìnrin tó wá láti ìlú àjọbọ. ìyá rẹ ní méjì ní bẹ́ẹ̀nbẹ́ ìkejì wa sókè ń tèmi lọ́ọ́ gbé wa. ọ̀pọ̀lọ́ ọ̀dọ́ kọ̀ọ̀kan mẹ́bí méjì ní bẹ́ẹ̀nu ọ̀hún kẹfí aṣọ àrán ńlá mo ní o gbé fún ìyá àjọbọ èyí aṣọ òkè ti bí olórí lónìí. aṣọ òkè ń gan mo gbé fún wọn. ìyá ò ṣàkíyèsí rẹ aṣọ òkè gangan ní tèmi aṣọ òkè ní kò lọ rí bá mi gbé wá. olórí ló gbé yòówù fún mi kò ṣe títà. ṣé aṣọ òkè ló wá gbé fún wọn. bẹ́ẹ̀ ni tó ọ̀rẹ́ mi bò láti sí báyìí. àìdọ́tún yàtọ̀ sósì n ló mú mọ̀jẹ̀ sí ọmọ mi jẹun nínú àwo lẹ́ẹ̀kan náà dákun wọn wárí. ó dà ọ̀rọ̀ ń yé mi ẹ wá jẹ́ kí tèmi náà yé yín ní àárọ̀ ọ̀la kóòrùn tó kàtàrí mo kàn án lára ẹ jẹ́ dàpẹ́ jẹ́ kí n bá sòun lẹ̀. ọba ńlẹ̀ nígbà sọ mi o inú wọn wárí wọn àwárí lóbi wá nǹkan ọbẹ̀ ni bó o lọ ṣe ṣe ìwọ ọmọ ẹ̀ àdàkùn ọmọ sì kìí ṣe máa bímọ ní ṣe ewúrẹ́ tí ìwọ lọ yàtọ̀ lọ dé. ìyá mi ò mọ. sọ mo ní ọ̀sẹ̀ fún ni ebi tí ọ̀sọ̀ lè dà ọ̀yá ọ̀yá pé ìwọ ni oyè jẹjẹjẹ ọ̀rọ̀ wíwá ni wíwá gidi. Agbada Oba o, Agbada ore o. Ọ̀rẹ́ mi Àkànkẹ́. Wọ́n ló ní ìjà aláṣọ ọba. Aláṣọ gbogbo ògbó. Ẹ̀kújọ́ mẹ́ta. Ó mọ̀ ga. Àbíbò wa ni. Ó tọ́jọ́ mẹ́ta. Ìtàn àdógún sì ṣiṣẹ́ àti wá pé tó bá wọn náà nù. Ẹ mọ̀ pé ìǹdédé rí yín bá wọn. Bàbá rí yín ọdún ayípo. Ẹlẹ́yà wa. Wọ́n ló ní kẹ̀. Aṣọ tọmọ mi gbé fún ọjọ́ òní tó sanwó ẹ̀ òun kọ́ ló gbé fún ọ. Aṣọ. Tí mo gbé fún oríṣiríṣi aṣọ ló gbé fún mi. Ìyé mi gbé fún yín gangan. Kéésì aṣọ kan ló gbé mi. Aṣọ ńlá aṣọ òkè agbádá ńlá. Agbádá ọba tí ń tanná yanranyanran. Agbádá òun ti rìn jìnnà. Kódà ajé ń bẹ lára agbádá òun owó ta bu amóta. Ọ̀rẹ́ mi ó ti áyájú náà ìtàdógún sísìn ó ti sáré ta sọ. Ìtàdógún yá kí lè rí agbowó ká mi ẹ sì agbájà fún mi ẹni mọ́ta. Irọ́ kì í ṣe bẹ́ẹ̀ o ní tí mò ń sọ ni pé sọ lágbádá kò yẹ kó o ta nǹkan lọ sanwó ẹ̀ wọn náà dáhùn tó sanwó rẹ̀ mọ́. wọ́n lè mi ó ṣe àmọ́. aṣọ àwọn lọ sanwó rẹ̀. ìyá mi ẹni sùn ẹ jọ ṣé ẹ mọ ibi tẹ́ ẹ ta gbádà òun sí gangan. èwo lọ rẹ eyín. orí aṣọ èèyàn gbọ́dọ̀ ta nítorí pé máa gbọ́ máa farabalẹ̀ ìlú kan láti tó gbé farabalẹ̀ wojú mi. ẹ wo bí. ẹ wojú mọ́rọ́ nìkẹ́ bó bàrà mi ni ó kẹsẹ̀ máa káṣọ fún ọ sórí ìtọ̀ ọ̀tà odidi ìlú kan ni ló ti dàrú báyìí kódà àjálù burúkú. ìyá ẹ dákẹ́ òjé kí à ń tèmi. dákun ṣàánú mi Agbada Oba ni. ọ̀rẹ́ mi dákun bọ́ọ̀lù ọba ṣe sórí sínú kí o ṣe ọba lèmi náà tà fún. ṣe bẹ́ẹ̀ fún mi dákun ò ní dáràn ọ̀run ò ní dọ̀ torí tó kù sí báyìí. ìyá wa nǹkan tó máa wà lẹ́yìn ọ̀fà máa jòjé lọ. dákun gbẹ́nu rẹ dákẹ́ ìyá rẹ gò tó pòwe wájú mi pé n ti ń bẹ lẹ́yìn ọ̀fà jòjé lọ fún kíni. bẹ́ẹ̀ fowó tabua yín fún yín ọkùnrin ti sọ fún mi tẹ́lẹ̀ náà pé ó ṣògùn òkìkí aṣọ títà ni. bá ṣe pé n ti ń bẹ lára mi n dájọ́ òkú tó wíwù ọjà ni ẹ lọ àwọn tí ń bẹ lẹ̀ kọjá iná ti ń jó mi báyìí iná burúkú ní jọ̀nà lọ́wọ́ wà lórí àwọn ọ̀nà bí ní. mọ bójú rẹ ṣe ń tu. ẹ̀ẹ́dẹ̀jọ́. ó ti pẹ́ kó tó kórè ìgbà rẹ̀ kó wájú. ta ló sì rà ta mọ́ra yọ. Agbada Oba ẹ bá wá Agbada mi o. Agbada Oba Agbada Oba o. Agbada Oba Agbada ore o. Agbada. Ṣàkẹ́ ayẹ ẹkùn láàfin ṣé o ti gbọ́ ohun tí Ifá wí? Ifá ní bí agbádá àṣẹ ò bá padà sáàfin ìlú ò lè rọgbọ ìlú ò lè rójú kò lè ráyè
tó bó la ṣe wá rí àgbádá àṣẹ ìlú tó gbé jáde. kábíyèsí ẹ dákun ẹ foríjì mi ẹ dákun inú ló sì ń bí mo ti gbìyànjú mo ti lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi tí mo gbágbádá sí wọn náà ti tagbádá sí lódì kejì a ti lọ sí lódì kejì kábíyèsí bẹ́ẹ̀ lòun ò lè gbágbádá kalẹ̀ ẹ dákun kábíyèsí inú ló sì ń bí. ó sì ti torí owú ó fi ọwọ́ ara rẹ̀ fa jọ̀gọ̀dì sáàárín ìlú òrojú ìlú òrọ̀gbọ̀ ṣọwárí pé ní báyìí nǹkan tó fún mi tó fi ṣe mí lóore Àṣàkẹ́ ọmọ ti gbà á ó ti gbà á ó ti gbà á ó ṣe o Àṣàkẹ́ ò ṣe mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ayé ò ṣe ètò ṣe gan ni jóore. Agbada Oba. Irú àlejò wo ló wá lè wọ̀lú tá à ní mà? Ìgboro yọ ọkọ. Olórí Àpèkẹ́. Ojú rẹ̀ mà kọ̀rẹ́ lọ́wọ́. Ọkọ mi, olówó orí mi, kí ni ń sí ọ? Kí ni dà láàmú tó fẹ́ fi tó mi létí? Olórí Àpèkẹ́. Ǹjẹ́? Mo ṣe mọ́ ní bọ́gbọ́n orí bá ti kó ọgbọ́n inú òwúlò mọ́. Bójú bá ti fọ́ ó di dandan kẹsẹ̀ ó ṣìnà. Bétí bá ti di kò sí àrìnwẹ̀yìn wò mọ́. Béèyàn bá ti rìn tí ò bá ti wẹ̀yìn ó ń tọ̀hún dòkú nù. Ọ̀rọ̀ ìlú yìí ń rúgbò díẹ̀díẹ̀ kò fẹ́ yé mi mọ́. Agbada Oba. Kábíyèsí ẹ̀jẹ̀ àgbàgbé nípa ọ̀rọ̀ àlejò. Kí ló dé? Torí èní ló póṣùpá mẹ́ta tá a ti ń retí àlejò tá a rà àlejò ọ̀hún. Àwọn Yorùbá sì bọ̀ wọ́n ní ìrètí pípẹ́ ó máa ń fàrẹ̀wẹ̀sì ọkàn ni. Kábíyèsí ẹ̀jẹ̀ àgbàgbé nípa ọ̀rọ̀ àlejò. Èmi ti sọ mo ní kò sí ní tó ń jálejò bẹ́ẹ̀ bá ṣe rántí mo ní bàlejò ń bá tiẹ̀ wá kò gbọ́dọ̀ yálé mi àlejò dà ṣe rí i pé à ń tanra wa jẹ ni. ẹ mọ̀jà kọ́rọ̀ fádànù ẹ wí ní ìsìn yẹn ní kò tí ì ju bí òṣùpá mẹ́ta lọ sóṣùpá mẹ́ta ti pẹ́ jù ni. Kábíyèsí o. Mo kí yín o ẹ̀yin ìgbìmọ̀ye kábíyèsí o. Ẹni kí n yọjú sí yín kábíyèsí. Bẹ́ẹ̀ ni ẹni tó tiẹ̀ wá rí oníṣẹ́ tí mo wọ́n sí ọ ọ̀tọ̀ ni àmọ́ wíwá tó wá yìí náà ó tó fẹ́ fara jọ tí mo fẹ́ rí ọ̀fun náà. Ṣèbí Yorùbá mọ̀ ń sọ wọ́n ní ká tó gbowó orí àwẹ̀rò yẹ ká gbà wà ká ẹ̀lẹ́ ká lè má dá lábùkù wájú alálejò. Ọ̀rọ̀ àlejò tá à ń sọ yìí tó sọ fún wa ààrùn mi ààrẹ jẹ ṣé bó bá wá dásìkò ṣe Ifá ni ó sọ fún wa pé tó àlejò dé ni àbí bò torí àárín kankan. Kábíyèsí mọ̀jẹ̀ á fi ọ̀pá pọ̀ lọ̀pọ̀lọ̀ péjú. Kábíyèsí èmi gan ti ń rò lọ́kàn mi pé ṣé mo ṣe kábíyèsí ni pé kí n mo ṣe fọ́ba. Wọ́n ní ìsínwó ìkòròwó ohun abádìjọ wò báyìí igun ní igun. Mo ti rò pé ṣé mo ṣe kábíyèsí ni àlejò tó wọ̀lú ẹ̀ jẹ́ kí n mọ̀. Ṣe jẹ́ àṣẹ bí wọ́n ṣe ń ṣe kó ba lè rí bó ṣe jórí. Kábíyèsí sálejò ti dọ́dọ̀ wọn ni.
kábíyèsí. àlejò ń bẹ lọ́dọ̀ yín. ẹ má nà mí pa ẹ má fi lọ mí mo máa jẹ a máa wá dùn yùngbàyùngbà kó má rò hàn hàn bí àlejò kankan ò sí lọ́dọ̀ mi sálejò wá lè wà lọ́dọ̀ mi ká máa sọ ṣèbí ń dá ń sọ kí adífálà tó dénú kí n má wàá sọ. kábíyèsí ẹ mọ̀ bínú agbáwo gbọ́dọ̀ báwo jẹ́ o kábíyèsí àlejò ti wọ ààfin wa ìsàntẹnumọ́ ọwọ́ yín báyìí lẹ sì fi gbé àlejò yìí fún olórí. bẹ́ẹ̀ni. ó yọ olórí ọwọn. bẹ́ẹ̀ni. kábíyèsí ẹ má fún wa ní jurisdiction. olórí tèmi olórí àgbẹ̀kẹ́ ẹ wàá bá mi pè é. olórí. kábíyèsí o. ìyá wa. olórí. ẹ̀yin ìlú mọ̀yẹ̀ mọ́ kí yan. ojú òní tí ọ ayaba ẹ̀fọn ajọ́ fún ọ lówó oṣù ajọ́ fún owó ńláńlá sùn ọ̀dá ẹrù kan wà tí mo gbé fún ọ bí tí owó kan wà tí mo gbé fún àbí ìyàn mo gbé fún ọkọ yé mi tó wà lọ́wọ́ rẹ tí ìrántí mọ́. kábíyèsí ẹ kò owó kankan fún mi bẹ́ẹ̀ sì ni ẹ níyàn lọ́dọ̀ mi ṣé ń ṣe agbádá tẹ ẹ rà tẹni ń tọ́jú. olórí mọ́mọ́ ṣe kátàkátà ń tà ń sọ yóò jọ máa sọ. kábíyèsí agbádá gan ni. bẹ́ẹ̀ ni agbádá ní káàdì. bẹ́ẹ̀ ni mo wí fún yín. kẹ́ mọ̀ pé ká tó dágbádá ńlá la ti mọ̀ pé ní ńlá lágbádá ńlá tọ́ sí. àwa ló tọ́ sí nínú ìlú yìí ń lé Olódùmarè fi jíǹkì wa. bẹ́ẹ̀ ni àlàáfíà owó ọrọ̀ ajé ohun mèremère òun ni agbádá yìí jẹ́ fún wa ní ìlú o. ẹ má jẹ́ ó yà wá o. èyí agbádá. bẹ́ẹ̀ ni mo wí fún yín. àkànwí náà ni ó ọgbọ́n yàbí ọ̀nà ifá máa tọ́ka lóríṣiríṣi. bẹ́ẹ̀ ni. mo ní pé àjòjì tó wọ̀lú lágbádá ọ̀hún. òun gangan ni. ní nǹkan ọ̀la tí ó máa wọ̀lú wa yìí. kábíyèsí bí kíní yóò ṣe ní kú láàrin ìlú ẹ mọ̀ pé mi tó bá rìn pọ̀. ọwọ́ rẹ náà ló kú bá wà kílẹ̀ rí sọrí wọn ní àgbógbógbó ìṣíjú ọjọ́ ẹwà kákùnrin ìṣíjú Elédùmarè tọmọdé tàgbà yẹn tẹríba fábẹ́ fárí sọrí bébí tí ó bá pè pé má pàtó jù ẹrù tó pọ̀ tí mo ló wà lọ́wọ́ rẹ sọrí gbẹ̀yìn bá ní irú ẹ̀ lọ́wọ́ wọ́n mọ̀ pé gbogbo àwọn lódì kejì wọ́n mọ̀ pé rédénú ayọ̀dénú. bẹ́ẹ̀ ni o. bó wa bá àṣẹ wa mọ̀ sí wa ní kó wa lógun àjàkú tá a mọ̀ borí oko bọ́ bá nà ká ẹ̀ sí wa ẹ̀ balógun ìwọ ni kò múra tí òfin ní bọ́ tí ò ní bọ́ lọ́wọ́ wa. a jẹ́ oríire lọ́wọ́ lù ú. bẹ́ẹ̀ni. ọ̀nà tó wá gbà wá ìwà nìkan o iṣẹ́ gbogbo wa ni o a ní rogun o ìyá wa ẹ ṣeun o àgbàdá. oríire. ẹ mo lọ tọ́jú ẹ̀ sí ẹ̀jẹ̀ ń wọlé kí n lọ tún tọ́jú. àkàlẹ́sà ọ̀rọ̀ àṣeyà yà á ẹ̀ ṣe fún wa. Agbada ore o, Agbada Oba, Agbada ore, l'Agbada Oba. ẹ wò mí o ọ̀rọ̀ yìí ti dọ̀rọ̀ dẹ wẹ́rẹ́wẹ́rẹ́ tó wọlé tolútolú ń yọ ọ̀rọ̀ yìí ti dọ̀rọ̀ òjò gidigba tó wọlé tóòsà ń yọ ọ̀rọ̀ tó bá béèrè tó bẹ́ fún àwọn ni a nà sùúrù sí ni àwọn ò ní nà sùúrù sí léyìí o a ní nà sùúrù sí o. torí tí ọba túlù èmi gẹ́gẹ́ bí ẹnìkan mi ò ní ṣe sùúrù sí léyìí o abẹ́ẹ̀mọ gbọ́n kan olórí àwa wíta ìwé ẹ̀ wá nílùú kàlágbádá wa sọ́yẹ kẹ́yìn oṣooṣù yìí lẹ́nu sọ́yẹ kẹ́ sọ́ jáde lẹ́nu látara wípé èyàn àti kábíyèsí ẹni gbọ́n mi sí omi òtó ẹ sì wọnú ààfin lọ ẹ sì gbé agbádá ẹ sì lọ rè gbé fẹ́nìkan débi pé wọ́n á gbé lọ lúbi ẹ wo èmi ò ní gbà o ntọ́rọ̀ yóò dálẹ̀ yóò tabọ́ nílé yóò tabá lejò èmi ò ní gbà o àfi kálágbádá o torí dàbọ̀ alágbádá gbogbo wa la mọ̀ tí ó ṣẹlẹ̀ nílùú o. ẹ wo ẹni tó gbẹ́ kòtò kò gbẹ́jì ẹni tó sì ṣubú rẹ̀ kò dá lápá ṣé bá láṣọ rèé kí ọba lọ tì mọ́ túbú ńgbà àyà bá jẹ́ yóò jẹ́wọ́ bí aṣọ wà yóò jẹ́wọ́ bí aṣọ wà olórí èyí náà ti kú ọ̀rọ̀ yìí ẹ kó òkú díẹ̀. ìyálóde ẹ dákun ọmọbìnrin inú ló sì ń bì ẹ dákun ẹ foríjì mí ní mọ̀ pé bí ó ti rí nìyí. olórí ẹ wo ẹ ṣẹwà o a ní pé ẹ ṣẹwà ni agbádá àwọn tó wà àwọn tó wà lẹbi ṣẹwà a sọ pé agbádá àwọn nígbàdàn ilé ọba kan ló wà nílùú kan ẹ ṣẹwà ara ṣe é rí lọ́wọ́lọ́wọ́ tá a sọ̀rọ̀ lọ́wọ́ yìí àájagun ni o ṣe agbádá sọ agbádá ti wá ní a lọ lù ọba nítorí níbi agbádá bá gbé. àwọn mi wò. abẹ́sẹ̀ o. wọ́n pa láṣẹ ni wọ́n dá lábàá. ẹ wo bágbádá ọ̀wọ̀lú ìlú ọ̀rọ̀ gbọ́.
Agbada ògbóná àgbàdo ọ̀tá ẹ̀yin ìlú mọ̀ye. Kábíyèsí o. Bẹ́ẹ̀ bá ní àjálógun ìmímọ̀ ti ṣe tán ẹ jẹ́ àjagun èyí tó bá di pé ká jagun ìlú wa ọ̀gbẹ́yìn ẹ jẹ́ àjálógun kò sí bàbá ńlá bàbá ẹni tó tó bẹ́ẹ̀ àgbàgbàdà ọ̀hún ẹ wò ó gẹ́gẹ́ bí wọ́n ti sọ ń ọ̀dà lábàá ẹ̀mí pa láṣẹ ni ogun là á jà. torí nígbà tí bá ṣe tán tí mo jẹ iṣẹ́ tí Olúwa rán mi láàárọ̀ ọmọ yẹn tán máa jẹ́ kẹ́ mọ̀. jọ kí ni tẹ́gbà ṣé bí tó bá ti jẹ̀kọ́ tó wà dẹ̀ dárí jẹwé kó tó lè conclude pé òkè tí ò sí mẹ́ẹ̀. so tó o bá tí ì dẹ́sà ọmọ ẹ̀ lẹ̀ dáwọn certain level kan Túnjí o tí ì lè conclude ọmọ yẹn gbà. torí Ọlọ́run dìde mú ọjọ́ kan ó lè dáwọ́ nìkan. Happy birthday to you. And I want to use this medium to tell you that I love you a lot. Oh, damn. And once again, congratulations. Happy birthday to you. Borrow Balo for good 7 days. I don't like to do this. Also, the boyfriend there, Lisa. Ayé ti change, ayé ti yàtọ̀. Abon interest. Because ayé ti yàtọ̀. Ayé gbà kan ni olólùfẹ́ mi ọ̀wọ́n pàtàkì ọ̀rọ̀ mi sí ọ. Listen, can you give me your number? Telephone number. Hold to. You can come out. Èdè ti parí ni. Àpòrí mi pẹ̀lú àwọn obìnrin mi ìsìn. Does that automatically mean pé òun flex pẹ̀lú wọn ni? No now. Àwọn tá a jọ ń kẹ́kọ̀ọ́ papọ̀ nìyẹn. We are studying together. Okay. Wọ́n kọ́ mi, èmi náà ń kọ́ wọn, à ń kọ́ra wa. Really? Yeah, kí ló tó ronú débẹ̀ yẹn? I'm not trying to break up with you now. I know it's not possible. So I'm dealing with never share up. But you ọmọ bẹ́ẹ̀ mi ló ṣe jẹ́ sí mi ni. Wọ́n tó ṣàkárà yẹn àwọn tó ṣe ju tiẹ̀ lọ lánàá. Ice cream láfọ̀rọ̀ wọn ṣe aláwọn ni. Wọ́n fún ẹ ní benefit of doubt. Tí n bá gbé gift fọ́ọ̀rẹ́ mi tó bá fall in love pẹ̀lú ẹ̀ tó bá lọ ṣe yàmàyàmà, wàá gbòòrò gbọ́. Famidele, you know you have your records. Má lọ lò mí kó já mi kalẹ̀ o. Èmi tí yóò fẹ́. You know you have your records. Mo máa pa ẹ́. Òṣòre fọmọdé, ó tún ṣòre fàgbà. Agbada Oba. Ẹ mọ̀mọ́ bá mi wá. Agbada Oba. Kí ló dé tó ń wò lóye ìran ọ̀fẹ́ ṣèṣe rẹ̀ kí lè rí torí mo mọ̀ pé bá a bá kọ́kọ́ lẹ̀ tá a bá kàdá lẹ̀ ẹlẹ́dẹ̀rẹ̀ òkè ń sọmọdé nu ẹranko tí fi yín pàgọ́ èèyàn tó bá sì ti rí gẹ̀gẹ̀ mọ̀dún bíi títí ń fi yín pàgbẹ́ káyọ̀ mọ̀ pé ẹranko bẹ́ẹ̀ kọ́ lẹ́lẹ́dẹ̀ gan ẹranko tó tó ẹranko pa ni ẹ Balógun àwọn tá ń pètè ogun yìí wọ́n ọ̀sẹ̀ bá mi dojú kọ wọn. Kábíyèsí ànírógún lẹ̀ odòkèrè ẹ gbàgbé pé bí náà ogun bá fẹjú tó tán táwọn akọni pẹ́pẹ́pẹ́ bá júbà ìwòrò èmi ni mo borí dẹ́gbẹ́ pọ̀ bẹ́ẹ̀. òkè nìkan ló lè dúró igbó lè dúró ń jọ ọ̀nà bá bómi àwọn ọmọ tá a ní kí wọ́n lọ́hùn lóòótọ́ ni wọ́n láwọn ń yìnbọn sáwọn ará bí ìbọn ọ̀ràn. wọ́n fi wọ́n ṣe yẹ̀yẹ́ ní. dájúdájú èmi ni wọ́n retí o wọ́n ti á pe òrò náà jẹ wọn ẹyọ. Balógun dákun ṣe ní kíákíá iṣẹ́ ìgbọ̀nsẹ̀ ni àìfi rán ọmọdé. Kábíyèsí ẹ fọkànbalẹ̀ ọmọ èké nínú lẹ́kì tó di ọmọ jù tí wọ́n bá gbọ́n bí ẹyẹ olúgbọ́n tí wọ́n mọ̀ bí àbábílẹ̀ ẹyẹ ìgbani tí wọ́n bá gbọ́n ju tí wọ́n mú yún ògbé nù kára wọn fi yí ẹ pé wọn ò lè mọ bí wọ́n ti kò wọ aláǹtakùn sọ́mọ́. àwọn alálẹ̀ ò sì tì ọ́ lẹ́yìn. wọ́n ti wá dọmọ bíbí ọ̀gbẹ́ni Ìràngún tí tẹnubẹ̀jẹ̀ sọ̀sọ̀sọ̀ gbogbo ẹnikẹ́ni tó bá perí rẹ̀ níbi kó pa wọ́n. ó ti rí bẹ́ẹ̀ Balógun. ogun àròkọ ogun ní àmútọ àwa alọbẹ ńlẹ mọfọ yàtọ̀ ọba fojú ka gada ńlá ọgbàgì wọgbẹ ẹ̀yin ti gbàgbé pé ogún jogún lọ ìjẹgàn dẹwù ẹtù agídí lónìí tọba kù dẹdẹ wọn kéwì akẹsàn ọmọ awó tẹrígbà sọni ó lè náà onílé náà
ọ̀bùn rẹ̀ onífìrẹ̀ ẹjọ́ yá adíbà fún ọ̀run mi làjọ́ tí lọ́ọ́ rẹ fi ọtí ọgọ́ fàtẹ́sà gólótù mọ́dọ́ máa ríra ikú àgbọ̀dọ̀ yẹ̀dẹ̀ mi ẹ ti wá ránṣẹ́ pé kí rètí dájẹ́jẹ́ sọ̀rọ̀ ẹrù wọ́n fi yé yín wípé àdó mi nìkan lọ́lọ́run tí egbòogun dé jìgbòjìgbò ogun èmi nìkan ni mo mọ̀ tán pátá tí bẹ lọ́rùn gbẹ̀du ara mi kìkì ogun ẹ ti dáràn ti dáràn. Agbada Oba, àníkẹ́ bá mi wá agbádá òre kan. Àwa obìnrin àwa ìyá wọn. Sí ẹ̀rí mo pe ìpàdé yìí ni ò torí gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ ń lù àti ìlú kìíní àti ìlú kejì èyí tí ń jẹ́ ìlú Àjọbí àti ìlú Agbádàjọbí tó jẹ́ pé àwọn ọkùnrin wọn ò rí nǹkan kan ṣe sí ẹ dákun sáwọn obìnrin ò lè wá nǹkan ṣe sí ni. Kò kí ń ṣe pé a lè ṣe mo pa ní gògògóńgò àdé ní nǹkan tó ń gbọ́rọ̀ sí ṣé àwọn obìnrin ṣáà ní dalẹ̀ ara wa. Tó bá jẹ́ tìyẹn ni ká ó kú lọ múlẹ̀. Àṣàní dúró dìgbà tó bá ń pa ogun àwọn ọmọ wa mọ́ wa lọ́wọ́ tó ń pọkọ mọ́ wa lọ́wọ́. Ọ̀rọ̀ ni tó sọ yìí tó bá jẹ́ tìmùlẹ̀ ni mo fara mọ́ ẹ jẹ́ ká lọ múlẹ̀ ká lè gbẹ̀rẹ̀ ara wa jẹ́. Ó dáa o ọ̀nà wo la máa gbé gbà á múlẹ̀ á múlẹ̀ báwo la ṣe fẹ́ ṣe. Kò sí ohun sí ẹ̀rí bẹ́ẹ̀ ni gbogbo wa bá ti lè kó àwa lọ bá àwọn tó jẹ́ bí ìyá nílùú àwọn tó jù wá lọ tó dóbìnrin á jẹ́ kó mọ̀ pé ohun tá a sọ rèé o nǹkan tá a bá sì fẹ́ lẹ́tẹ̀lé ṣé nǹkan tí mo sọ yé yín bá òun ṣe wá rí ohun tá a sì ní pé á wọnú ìlú ní wòrìwò bẹ́ẹ̀ ni mo sọ ọba bí ó bá ṣọ́ra yóò fìlú lẹ̀ sá lọ ọkùnrin yóò mèrè sẹ́sẹ̀ obìnrin gan tí ó bá darapọ̀ mọ́ wa yóò sá lọ. Agbádá òre kan Agbádá Oba. Irú ọ̀rọ̀ rádaràda wo ni olórí Àgbékẹ́ ibi tó bá yẹ ká bá ọgbọ́n tá a bá bá òmùgọ̀ bẹ́ẹ̀ a máa dùn yàn ọ̀rẹ́ ìlú mo pè ọ́ ìmọ̀ pọ́tàlú ni ọ́ ọ̀tàlú ni ọ́ bọ́ọ̀ bá kí n sọ ọ̀tàlú kí ló ń sọ náà ọ̀rọ̀ rúnrún wo ló ń sọ lẹ́nu yìí. Ọkọ mi ṣe bẹ́yìn àgbà náà lè máa ń pòwe pé ó gbé fónfóló. ó gbé burúkú wọ̀ wo ká tó gbowó orí àwẹ̀rù yẹ ká gbà wà ká ẹlẹ́ ká lè má da lábùkù wájú alárinà gbogbo tó ń sọ yìí ọ̀rọ̀ òmùgọ̀ ni sọ mọ̀ pé mo fẹ́ràn rẹ má jẹ́ sọ̀rọ̀ òdì sí ọ tí mo bá sọ̀rọ̀ òdì sí ọ yóò mú ọ ìgbà tẹ́mi odidi ọba tí mo kówó mi ra gbádá tẹ̀ wá ná ní kí kábíyèsí o kémi dá agbádá padà wo bàbá kọ́kọ́ lẹ̀ ká bá kádàálẹ̀ ẹlẹ́dẹ̀ tèmi sọmọdé inú ẹranko tí ìfẹ̀yìn pako èèyàn tó bá ti rí gẹ̀gẹ̀ mọ̀dò níbi títí ìfẹ̀yìn pọ̀gbẹ́ ká yóò mọ̀ pé ẹranko bẹ́ẹ̀ kọ́ lẹ́lẹ́dẹ̀ gan ẹranko tó tó ẹranko ṣe ni má dẹ́rù ẹ̀ wò mọ́. Ọkọ mi wọ́n ní wọn tagbádá mọ́ ó sì dá padà fún wọn. ayọ̀ lórí sọ ọmọ gbọ́ ni àbọ̀ ọmọ gẹ́gẹ́ nù ìyá jọ ni olórí ibi tí mo wà yáyà àṣẹmọ níbi bá sọjú òye kí n sọ ó níbẹ̀ òṣè bẹ́ẹ̀ làwọn alálẹ̀ ọmọ wí ó yẹ kú lẹ́nu kú ẹ̀yìn obìnrin ṣe wá yọ àmọ́jẹ sọ̀rọ̀ di obìnrin ìyá mi ó sì wá ní làákàyè báyìí. Ìlú ò lè rọ́jú Agbádá Oba. Olórí ó mà má jìn dání ṣé ò sí. ṣé o dùn pé àjí mo fi wá nítorí pé mo mọ̀ pé wọ́n ló lè bá kábíyèsí sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àgbádá. Mo gbọ́ pé àwọn ìlú òdì kejì wọ́n fàrokò ránṣẹ́. bẹ́ẹ̀ ni olórí. Èsì bá ń bá kábíyèsí sọ̀rọ̀ kó dágbádá lágbádá padà. Tó bá jẹ́ tá àgbádá a sì rágbádá tiwa. Wàhálà ṣe wá pọ̀ lórí ọ̀rọ̀ àgbádá alágbádá ṣó dìgbà tó bá kógun wọ̀lú. Olórí gbogbo àlàyé tí ẹ ṣe pátá ẹ̀lú wọ̀ mí létí gbogbo ọ̀rọ̀ tí ẹ ṣe sọ ọ̀rọ̀ ọlọ́pọlọ ni ẹ fọkàn yín balẹ̀ o kò lè sógun o ṣe rí n tó fi lè mú yín wá láti ààfin láàjì báyìí tẹ́ sì wá bá mi sọ ọ̀rọ̀ bàtàbàtà tẹ́ bá mi sọ yìí ẹ fọkàn yín balẹ̀ èmi náà gbégbèsè lórí ẹ̀ ṣe ti gbọ́ ẹ dákun
ẹ padà sí ààfin. Ọ̀tún wọn ò fọ́gun o. Ogun ò lè ṣẹlẹ̀ Ọlọ́run ní yàrá. Tógun bá pọmọdé tó pàgbàlagbà. Kò lè sógun. Ẹ fọkàn yín balẹ̀. Ẹ padà sáàfin. Ó dòwúrọ̀. Ó dà kò burú. Ẹ ṣeun. Ẹ bá ń kí bàbá o. Agbada Oba, Agbada Oba, Agbada Oba, Agbada Ore, Agbada Oba. Ọ̀tún ó sì kí iye ara rẹ̀ ó sì kí bọ́mí ó sì kí bọ́mí ó mọ̀ pé bí ó bá yẹ ká ti bọ́gbọ́n bá bá bọ́mù gọ́ńbẹ́ a máa dùn ni ẹ̀hún ò mọ̀ pé báyìí lọ rí tí mo bá mọ̀ pé báyìí lọ rí ni wọ́n ti rọ̀ ọ́ lóyè. Kábíyèsí. Ebi ọba wa rí bẹ́ẹ̀ ó ti wá jẹ́ pé wọ́n ọ̀nà sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí fún wọn mọ̀ pọ́tà àlù ni ọ́. Kábíyèsí. Èyí tó ń gbàdúrà ní lórí ipò àwọn bàbá mi tí mo wà kó mọ́ tùbà kó mọ́ tùsẹ́. Kò rí bẹ́ẹ̀ kábíyèsí. Ibo ló ti wá rí. Ẹ ṣeun kábíyèsí. Gbogbo èrò ọkàn mi ẹni wípé agbádá lásán lásán yìí là ń sọ̀rọ̀ nípa rẹ̀. Kábíyèsí èmi rò pé ká dá agbádá ń padà fún àwọn tí wọ́n ní agbádá ni. Ká dá agbádá padà. Bẹ́ẹ̀ ni kábíyèsí. Fáwọn tó lágbádá. Bẹ́ẹ̀ ni kábíyèsí. Ká sì lọ ra agbádá tiwa. Ọ̀tún. Bàbá wa rí wípé a fẹ́ yá agbádá wọn. A ṣe bí ọmọ ìyá ní ìlú wa àti ìlú òdì kejì tí wọ́n lágbádá. Kábíyèsí a lè lọ ya lọ́wọ́ wọn kí wọ́n yá wa. Bá sì tásìkò ká dá padà fún wọn. N tí mo rònú kábíyèsí. Ọ̀tún ti gbà bọ̀dẹ̀ fún mi. Ó gbà bọ̀dẹ̀ fún mi. Kábíyèsí. Ó ti wá yé mi. Ọmọ ìrìn tó rìn mo ti mọ̀ pé wà á tó lórí ìwé ẹ ti ń ṣe wọléwọ̀de. Kábíyèsí. bọ́ sọ nǹkan kan ikú pọ̀. Kábíyèsí o. Mo lè ní káwọn lálẹ́ gbé ọmọ. Kábíyèsí o. Mo mọ̀ pé lórí ibú ni ọ́ mo sọ tàtẹ̀tàtẹ̀ olùsì ni ọ́ Ọ̀tún. Kábíyèsí. Sọ wá nílé èyí tó ṣe yìí èyí tó ṣe yìí yóò lẹ́yìn ó ti lẹ́yìn. Kábíyèsí. Má lọ. Kábíyèsí o. Má lọ. Ó kú náà fún mi. Ní agbẹ́dẹ́ tó mú ayọ̀ tó mú dùnú wọ̀lú Ọ̀tún ọwá ní ká lọ máa yà wọ́n máa yà ayọ̀ fún ọ. Agbada Oba o, Agbada Oba. Bínú bò ó, wọn ò jẹ́ bínú. Òkè òkú báyìí lò lórí bàbá ọmọ ló lọ́mọ. Èmi mo ní ọ̀kọ́ sí bí mo fẹ́ tì ọ́ sí. Sọ wá rí olórí ibú èèyàn ní ìrántí ọjọ́ tá a bá ṣe lórí tó jẹ́ pé ọjọ́ àṣìṣe nìkan ní ìrántí. Ó ṣe mí lóore púpọ̀. Ó ṣe ọkọ mi, olówó orí mi, ọmọdé ní ìsinmi. Ó sì mọ̀ pé ọmọdé ò lè mẹ̀kọ́ jẹ kó má ra lọ́wọ́. Ẹ ṣàforíjì mi. Àná ọmọ padà síbẹ̀ mọ́. Ẹ̀yìn bá foríjì ọgbọ̀n ti wọlé. Ọmọ mi ikú tí pọmọ tí bàbá dúpẹ́ àrùn tí sọmọ tí yóò gbọdọ̀ gbé ọmọ tí kú tí kù kan gbọdọ̀ pa àrùn kárùn. Òun ó ti gbé kójú rẹ̀ wọ́n jọ ọmọ. Àwọn bínú sí ọmọ. Olórí Àgbékẹ́ ojú ò ní tì ọ́. Nǹkan kan ò ní sí ọ fún mi. Àmọ́ olórí Àgbékẹ́ kò yé mi mọ́. Èmi ò máa ń tó ọmọ ẹ lò ojú rẹ̀ yìí máa ṣàna gbogbo gbá ọ̀sán wàá sọba léṣe ni kò yé mi. Kábíyèsí n ti fẹ́ máa wọnú yàrá ọ̀gbìn lọ. Kí ló fẹ́ ṣe bẹ́ẹ̀? Ọba ló lè ní ọba nínú ọjọ́ gbogbo. Nìkíni sọ lókè mi lẹ́yìn ọ̀run. Ẹ̀gbọ́n ọ̀rọ̀ kábíyèsí kọ́ sọ níbi àgbẹ̀ yìí. Agbada Oba, Agbada Oba, Agbada Oba, Agbada. Ọkọ mi, olówó orí mi, alẹ́ ẹlòmíì, ọlẹ́ òjọba, òkùnrùn òjòyè, ọmọ ọlálọ́mí, ọmọ abíṣujókọ, ọmọ ìjàkadì lóru ọ̀fà, ọmọ ìjàkànjàkàn tí wọ́n ń jà lọ́fà lọ́jọ́sí, tó lọ ṣojú tani, wọ́n lọ ṣojú ebè láàlá, ó ṣojú òpòrò olóko ìbá ṣojú olóko ìbá làwọn. Ikán ò gbọ́dọ̀ jù kan nílé bàbá rẹ̀, bí kan bá jù kan ogun ní máa ń dálẹ̀ nílé bàbá tó bí ọlọ́mọ. Ọkọ mi mọ́ bínú, àwọn àgbà náà ló sọ wípé ọmọdé ò lè mẹ́kọ́ jẹ kó má ra lọ́wọ́. Ẹ dákun, ẹ dábọ̀ ẹ fi èdè ẹ bá mi dáríjì olórí àgbà. Ẹ wá tó mi. Kábíyèsí. Ẹ wá tó mi.
ọmọ tó níwà tútù bí àdàbà Ọlọ́run dá ọ dáa wo ọmọlúwàbí ń bẹ lára rẹ̀ ṣe bẹ́ẹ̀ ń tó ní òun ò fẹ́ rí mi ní àtiwọ́ láàtàn ó jẹ́ lóun ò fẹ́ rí mi tiẹ̀ láàtàn ṣe bó ní wọ́n ń bá bẹ̀bẹ̀ yìí yóò dáa fún ọ ara rẹ̀ ò lè wo ò ní bàjẹ́ ẹni ẹlẹ́ni ò ní gbàṣẹ rẹ̀ ṣe ọ̀rọ̀ àwọn ìyá mi ìṣòro ga apanimọ́ wà gbọ́n olókìkí òru wọn ní já ewé kan wá mo bí wọn mú léwé kínní wọn léwé ikú tí gbọmọ lọ́wọ́ ẹni ní kò ní gbọmọ lọ́wọ́ tiẹ̀ ọrùn ní gbọmọ lọ́wọ́ rẹ̀ kò ṣe é. kábíyèsí ṣe torí náà lẹ ṣe wá jẹun láti jẹta. ẹ wàá tó mi bí mo bá jẹ kò lè lọ lẹ́nu mi ahọ́n mi korò ìwọ mọ̀ pé ẹni tó bá gbìmọ̀ wọ̀ tó dìde gbùrù tó bù ṣe gàjà tó ní kí wò ó pò láàfin ìdùnnú tèmi ló fẹ́ gbà wọ́n torí tèmi ọba fi rí ọ láàfin yìí mọ́ inú mi ò lè dùn. kábíyèsí. ìkàlẹ́ni náà fẹ́ ṣe fún mi. ìjẹ́ ẹ̀ mọ̀ wípé funfun ni iye yín ó dúró déédéé báyìí òun ni iye ọrùn òun ṣìkìṣìkì òun ni iye obìnrin ẹ̀yin ni iye mi bí n bá rí yín lè sùn yín lè wò bẹ́ẹ̀ ṣe jẹun inú mi ò dùn ẹ ṣàánú mi kábíyèsí. ọlọ kò lè lọ lẹ́nu mi. jẹ́ ń lọ gbé wá kí wá nù yín fúnra mi ẹ dákun ẹ ọkọ mi dákun. lọ́ọ̀rẹ́ gbé wá. ó ṣe ọkọ mi. Agbada Oba ẹ bá wa Agbada kìkì o Agbada Oba Agbada Oba o Agbada Oba Agbada Oba àníkẹ́ bá mi wá Agbada òre kan. Awọ́bìnrin àwa nìyá wọn. Awọ́bìnrin àwa nìyá wọn. tèmi fàṣẹ sí mo lájàgùn ẹ dákun ọ̀tún òsì yá lóde kí ni nǹkan tá à ń gbòde kan tá à jágun ọ̀hún. torí wọn ọ̀rẹ́ nìkan kan nu yín kọ́ da sọmọ. ẹ ṣeun kábíyèsí ibi tẹ̀mí ń lọ gangan bẹ̀ gangan lẹ́sẹ̀sẹ̀ dé òun. ẹ mọ́tò já ká wọ àkàsẹ́yìn mọ́kọ̀ dá kábíyèsí. ṣèbó ló yọ̀ túlẹ̀ ṣèbó òun ló dábọ̀ ogun kò lè ẹjọ́ síwájú ogun báyìí kí balógun gangan wá tẹ̀lé ìgbà náà lẹ́ẹ̀mọ rírì olóyè ọ̀tún ṣé ẹ mọ̀ pé ogun bẹ lọ́wọ́ olóyè ọ̀tún ni ogun ló jókòó yìí sàpàná ló jókòó ọ̀yà ló jókòó bọ́sẹ̀ wáyé iná lójú ẹkùn rẹ̀ ẹ wo bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́rọ̀ ọ̀bọ lọ́tún láò lẹ́ẹ̀mọ gbọ́rọ̀ ọ̀bọ ló sì láò ẹ̀yẹ ẹ̀kan túlẹ̀ kábíyèsí ẹ túlẹ̀ ẹ túlẹ̀ àjọmọ́ra wa mọ̀ mọ́ dáadáa ọ̀rẹ́ mi ogun bẹ lọ́wọ́ rẹ̀ bí yèpẹ̀ kí balógun ọ tẹ̀lé kẹ́ wá wò bẹ́ẹ̀ sì máa gbọ́rọ̀ ọ̀bọ láò ìlàò ogun ti yá o. kábíyèsí kábíyèsí àwọn pé ọ̀rọ̀ tó bá sọ mí nìkan sí lẹ́nu àmọ́ àbá tiẹ̀ ń abárẹ̀dẹ̀ ni o abájídé ṣé mi ṣé nílé ti wá ṣáà ń tẹ́yẹ àjúyé jagunjagun lè wá ní. ṣé wọ́n kọ́ lọ dáàbò ogun. ọlọ́pàá ọjẹ́ balógun kọ́ ẹni tó bá mọ̀nà látẹ̀lé. ó dojú ogun wọ́n ti síra wọn ṣùgbọ́n tó bá ti di pé kẹ́ ẹ sọ̀rọ̀ sí mi ẹ̀yin méjèèjì bẹ́ẹ̀ ti foríkorí nù ẹ mọ̀ ọ̀ràn jù. ọkùnrin bíi tiẹ̀ ní ìjà yóò ti rí ní òrì ìbáàjẹ́ balógun ni ó ṣe ájú o ìbáàjẹ́ ọ̀tún ni ó ṣe ájú o àjàgùn àjàgùn ọmọkílégún wá sí tòlè kábíyèsí wọ́n yìnbọn lọ́tún wọ́n yìnbọn lọ́sí ni òkú ti sùn òkú ti sùn. ìdákẹ́jà ogun bíi bó ṣé orógun níbo ló ti rógun. ogun ti wọ̀lú ọ tí ì ṣe kékeré. ọ̀rẹ́ o ogun tí ń wí lọ́mọ yìí sọ yìí o ogun yìí ló ti kára mọ́lẹ̀ yìí o ogun yìí o. agbóyin mi ká o ẹ bọ̀ agbóyin ká o ogun mọ̀ ń bẹ lóde ẹ pàgbó yìí ká o ò lè lè. ẹ̀dùn
ẹ̀rìn sẹ́yìn lébèrè. ọba Adéjùmọ̀ ó ń parí mi bá a bá péré àparò ajáko bá a bá tètè gbé ọ̀bọ rẹ wọ̀gbẹ́ ọ̀bọ rẹ ó gbé ní wọgbó ó tó bẹ́ẹ̀ ọ̀lẹ̀ tó wọnú ẹ̀kọ́ ọ̀dọ̀ tiwa ò tún jáde mọ́ àwa gbé irú yẹn lọ́dọ̀ tiwa aṣọ yẹn kalẹ̀ ni àti sẹ̀rù orí ẹ̀ kalẹ̀ tó ọba wa ló dúró bí odò wọn bọ̀ dúró tó ọba dáwọ̀ rẹ̀ bí odò wọn bọ̀ sàn torí wọn ní lóṣoogún bá gẹ́bàgẹ́ àdàbà bá a gún ta lódó tá a lọ ta lọ́lọ́ kò sóògbó ló gbẹ ẹ tí láfòpin ọ̀run wọn lágídí ẹlẹ́gbẹ́ ọ̀rọ̀ jẹgbọ́n ó dijú aṣọ gbúdúgbúdú báyìí káyé ó tó tẹ̀rù ẹ̀ kalẹ̀. balógun àjọbọ o ibikíbi tó o bá wà bá ń gbé agbádá àṣẹ mi wá èdè ni kò di ọkọ bá ń gbé agbádá àṣẹ mi. ẹ̀kánẹ́kùn bàbá o ọ̀yà gbàgbọ́ ilé ọ̀run ẹ dúró dè mí o ẹ dúró dè mí mọ́ mọ́ kọ̀ǹgọ́ mi yàlù kó lè bá tú mi mo jágbe ọlọ́fẹ́ra. agbádá àṣẹ mi o èdè ni kò di ọkọ bá ń gbé wá èdè ni ó bá ń di èdè bá ń di. ọba Adéjùmọ̀ balógun àjọbọ kí ló dé tẹ̀ ń perí mi lóríta. mo fẹ́ kọ́ ọ lọ bá ń gbé agbádá àṣẹ mi wá. ẹ ń fi èdìdì bẹ́ẹ̀ ni. torí agbádá àṣẹ. bẹ́ẹ̀ ni. eléwo ló ní agbádá àṣẹ ọ. èmi lèmi ní agbádá àṣẹ mo sì fẹ́ ọ gbé wá. èmi mọ̀ pé yín lẹ́ni agbádá àṣẹ ọ̀ padà sílùú rẹ mọ́ oyin ti ṣí kòǹkókò gbì ọ̀gá aṣọ tó ń wí ti lọ rí pààrọ̀ àwọ̀ bọ́ọ̀lẹ̀ bá wọnú ẹ̀kọ́ lọ́dọ̀ tiwa tó jáde mọ́. ọ wá gbé agbádá àṣẹ tèmi wá. ìtúrámú ìjẹ́rù ìtúrámú ìjẹ́rù. ẹ jẹ́ àdúró dédé o. táwọn ọmọ ogun àgbàdá náà mi tó bá jáde sí wa ẹ jẹ́ ká ṣe wọ́n bí ọṣẹ ṣe ń ṣojú. bẹ́ẹ̀ni. ẹ jẹ́ kí ọba wọn mọ̀ pé àwa kọ́kọ́ fúnra wa àdúró dédé. tí ọba wọn pàápàá bá wá síbí kó mọ̀ wípé àwa kọ́kọ́ àdúró dè wọ́n. bẹ́ẹ̀ni. mo pa láṣẹ ni mo dá lábàá máa ń gbẹ́gbẹ́dẹ́. etí ẹ̀ pọ̀. Gidigba èmi ló dọ́wọ́ yìí mo dóògùn wò lára ẹ̀ ni. o dóògùn wò lára ẹ̀. bẹ́ẹ̀ ni. èdìrè táwa ń kọjú ìbọn síra wa. kò jẹun kánú ni ìbá ṣe pé wẹ́lẹ́ ìjẹun kánú tó yẹ kí irú kan kékeré o sáré gbé ṣubú. ẹ filẹ̀ kò jẹun kánú ọ̀bì ìwọ tó jẹun kánú jẹ́ dùn ẹ̀ wò. kí ló dé tó tún pa. mo pa ẹ tó bá pa mí ni. ń pa ọ́ tó bá kọjá yẹn. wíwá tí mo wá togun-togun ni mo wá togun-togun gbogbo tó bá nílé tí ń jẹ́ bí ogun lọ́ọ̀rì máa sá mo dúró sí ọlọ́run lónìí. gbiná iná kọ́ ọmọ jóná kó jóde rú. jádùn àwa wò. èmi àti ẹ. ẹ gbé bọ́ọ̀lù kájọ́ àwa wò. èmi àti ẹ. wọ́n kọ́ bí ìdáwọ́ mọ̀ dá. ẹ yá. kí ni èmi ó ṣe. nínú ó mọ̀ kọjá. ẹ dúdú tẹnu wọn. àwọn iṣẹ́ tí bọ́ọ̀mù ti ń lọ fílẹ̀ ọ̀dọ́ kìí bá bọ́ọ̀lù ilẹ̀ ní mọ́tò yìí kánú ìlú ó lè jẹ́ ilẹ̀ ìwọ̀ ìgbé tí ìgbàmọ́dé gbé mi nílò ilẹ̀. kábíyèsí ẹ ti pa àwọn ọmọ ogun mi n ò ní gbà bàbá náà malaga lórí ewé adéwé abéwéré kábàárọ̀ gidi gbàgbé àgbègbè àgbàgbọ́dọ̀ sàn ọkà bá yọ abọ́ náà wá àjàtì ọlọmọ náà dúró sàn ló ọ̀yà ẹgbà ewu balógun bàbá náà malaga lórí ewé adéwé abéwéré ọba mi ní bí ọ̀dà kábàárọ̀ gidi gbàgbé àlẹ́ òdu adodo amabodo sàn kábíyèsí. Agbada Oba o. dákun má bínú má ti jà lọ lílọ bó o dákun torí Elédùà ẹnu wo la fi sọ fún wọn nínú ìlú àbí tá fi sọ fún olórí gangan láàfin pé ẹ̀jẹ̀ rẹ̀ láti ṣètò tùlú. àpènà tí bá jẹ́ pé kí n ṣe ẹ̀wọ̀n in life
bẹ́ẹ̀ ni àgbàlagbà àgbàlagbà àpènà ọ̀rọ̀ òní tóbi títí ká fọ̀ bẹ́ẹ̀ ni ẹnu náà la fi sọ ìdí là á sì fi jókòó. sáwò. bẹ́ẹ̀ ni ṣé nítorí pé ó já yọlá tó ń bẹ nínú òpó lápá àwọn náà pàṣẹ ìlú wa kò sí ní tẹ́ kò sẹ́ni tó kọjá òfin kò tí ì sí i sọ ti gbàgbé ni ṣé bóun náà lò dáadáa òun ló dá gbogbo rẹ̀ lẹ̀. a jẹ pé ewúrẹ́ tó da fánù. ẹ̀jẹ̀ là á fi kú. ó ti kíra rẹ̀ mọ́ fá kò sí ṣe kò sáìsàn yìí. Agbada Oba Agbada láìkú ẹ̀jì kò sẹ́ni tó lè fàwẹ́ ṣe pẹ̀lú láìsá Agbada Oba ìlú ò lè tòrò ìlú ò lè rọ̀jú. Agbada Oba ẹ bá wá Agbada mi o. Agbada Oba Agbada Oba o. Agbada Oba Agbada ore o. Agbada Oba Agbada ore l'Agbada Oba. Ó ṣoore fọ́mọdé ó tún ṣoore fàgbà. Agbada Oba ẹ mọ̀mọ́ bá mi wá Agbada Oba o. Agbada Oba àníkẹ́ bá mi wá Agbada ore kan. Agbada Oba láìkú ẹ̀gìrì kò sẹ́ni tó lè fàwẹ́ ṣe pẹ̀lú láìsá Agbada Oba ìlú ò lè tòrò ìlú ò lè rọ̀jú. Agbada Oba ẹ bá wá Agbada mi o. Agbada Oba Agbada Oba o. Agbada Oba Agbada ore o. Agbada Oba. Agbada Oba o. Agbada ore o. láìkú ẹ̀gìrì kò sẹ́ni tó lè fàwẹ́ ṣe pẹ̀lú láìsá Agbada Oba ìlú ò lè tòrò ìlú ò lè rọ̀jú. Agbada Oba ẹ bá wá Agbada mi o. Ṣàngó olùkọ́sọ akata yẹ́rìyẹ́rì ọkọ̀ ya. mo fẹ́ jókòó sórí àpèrè tí kábíyèsí wà yìí. ó ní kémi ó kúrò lórí ìtẹ́ fún àbí ká dàlù sí méjì. kò gbọ́dọ̀ hún mi o. ó fẹ́ jẹjọ ní nǹkan lọ́rọ̀ nìyẹn. wọ́n jẹ ju gbogbo yín lọ. wọn lórí ìtẹ́ bàbá rẹ ni mo fẹ́. ìtẹ́ bàbá mi lórí ipá àtayọ àtayọ ọfà bá ọ ni. ọjọ́ sọ́ra ṣe kó o mọ̀ bá kàn dínú yọ. n tó ń ṣe kó o ṣọ́ra. lọ fọkàn rẹ balẹ̀. ajọ́ òdìgbò kẹ́yìn ẹ̀ka. mímí ẹ̀ṣẹ́ rà mú bọ́rí àkàrà máa gbọ́ mímí ẹ̀ṣẹ́ rà mú dé lókun mo túyágbá mo wọlé mo kolo tá a sùn máa já lọ́rùn làbúrò mi. ikú tí ń pojú gbà ẹ ni òwe ní máa ń pa fún ni. ẹ̀yin ọ̀sẹ̀sẹ̀ máa kú. tí o mọ̀ pé àwọn lè fún ọ ní iná ni àjòjì bó nílẹ̀ jùlẹ̀ bó o bá tún wá jẹ́ kí irú ẹ̀ ó tún ṣẹlẹ̀ á tún wọn lè fún ọ lókè rere. gbogbo ohun tí mo jogún lọ́wọ́ àwọn bàbá mi sì ń bẹ lágbára mi o. ara òsì ò yá ó yẹ kó fún un lágbo. wọ́n wá ọmọ mi ẹlẹ́ẹ̀mẹ́ ní ọkọ ọmọ mi ẹ wá jáde lónìí kí ló tó sùn èèyàn méje ni mo fẹ́ pa. Agbada
ṣe pẹ̀lú láìsá Agbada Oba